Arithmetic in Yoruba language. Ẹ̀kọ́ ìṣirò ní èdè Yorùbá. Ìṣirò arithmetic. Àròpọ̀ addition. Yọkúrò subtraction. Ìlọ́po multiplication. Ìpín tàbí pípín division. Ìṣirò. Àròpọ̀ addition. Òfo tàbí òdo pẹ̀lú òfo tàbí òdo jẹ́ òfo. 0 plus 0 is equals to 0. Ọ̀kan pẹ̀lú òfo tàbí òdo jẹ́ ọ̀kan. 1 plus 0 is equals to 1. Ọ̀kan pẹ̀lú ọ̀kan jẹ́ méjì. 1 plus 1 is equals to 2. Ọ̀kan pẹ̀lú méjì jẹ́ mẹ́ta. 1 plus 2 is equals to 3. Ọ̀kan pẹ̀lú mẹ́ta jẹ́ mẹ́rin. 1 plus 3 is equals to 4. Ọ̀kan pẹ̀lú mẹ́rin jẹ́ márùn-ún. 1 plus 4 is equals to 5. Ọ̀kan pẹ̀lú márùn-ún jẹ́ mẹ́fà. 1 plus 5 is equals to 6. Ọ̀kan pẹ̀lú mẹ́fà jẹ́ méje. 1 plus 6 is equals to 7. Ọ̀kan pẹ̀lú méje jẹ́ mẹ́jọ. 1 plus 7 is equals to 8. Ọ̀kan pẹ̀lú mẹ́jọ jẹ́ mẹ́sàn-án. 1 plus 8 is equals to 9. Ọ̀kan pẹ̀lú mẹ́sàn-án jẹ́ mẹ́wàá. 1 plus 9 is equals to 10. Àyọkúrò subtraction. Ogún dín mẹ́wàá jẹ́ mẹ́wàá. 20 minus 10 is equals to 10. Tàbí yọ mẹ́wàá kúrò nínú ogún jẹ́ mẹ́wàá. Or take away 10 from 20 is equals to 10. Tàbí márùn kúrò nínú méjìlá jẹ́ méje. Or take away 5 from 12 is equals to 7. Yọ mẹ́ta kúrò nínú mọ́kàndínlógún jẹ́ mẹ́rìndínlógún. Take away 3 from 19 is equals to 16. Àyọkúrò subtraction. Ìlọ́po multiplication. Méjì ní ìlọ́po méjì jẹ́ mẹ́rin. 2 times 2 is equals to 4. Mẹ́fà ní ìlọ́po méjì jẹ́ méjìlá. 6 times 2 is equals to 12. Mẹ́ta ní ìlọ́po mẹ́ta jẹ́ mẹ́sàn-án. 3 times 3 is equals to 9. Mẹ́wàá ní ìlọ́po méjì jẹ́ ogún. 10 times 2 is equals to 20. Ìpín tàbí pípín division. Pín mẹ́wàá sí márùn-ún jẹ́ méjì. 10 divided by 5 is equals to 2. Pín ogún sí ọ̀nà mẹ́rin jẹ́ márùn-ún. 20 divided by 4 is equals to 5. Pín mẹ́ẹ̀ẹ́dógún sí márùn-ún jẹ́ mẹ́ta. 15 divided by 5 is equals to 3. Pín mẹ́rìndínlógún sí mẹ́rin jẹ́ mẹ́rin. 16 divided by 4 is equals to 4. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀ o. Thank you very much. Bye.